ta won ba ngo aderin posonu ele o need introduction e ti menta nso be se won ni orisun te won ni ekiti tv te won ni pcos te tun won ni trophy eye honorable center and facebook aro to la fi se toni se ti won ta gbe wa yin baba yin re o ladies and gentlemen mo ki yin bi gogo ti e ti la nfa ni te won wo wa o e ma me se don si ma ko ni ma lulu funra me emi na ma ti to ma ko men on stage e ma lo o to ya gbodo peru yin ni boys on stage lo ko lohun oba lawo abi na ni monki yo baba Alariya lo ko mi mama pe sisin ni to koja ajoro ki e na ni sisin ni eyi atunjo wa nbe inu mi dun eyin te ba gbadun demolan susi nu le e ba npa tewo fun ra yin e pa tewo fun ra yin e pa tewo fun ra poko okay wa na gbadun oga re nbe ojo atoko gbadun e mo ki se obolo re inu mi dun gbogbo gba temi ba ngbo orin inu mi a ma dun a si ma jinja mi ngba mo wa sisin ni to koja mo so kini kan mo ni awon aya wa awon ni olorin to da ju laye tori pe ko tin to sele ni moment kan ti awon aya wa ti won olorin fun abi be ko awon ma me ni be ni ninu ile oba wa debi pe olodum yo ba ma dipo be ba ti ji laaro ke ti e to ji gan ke to ji nkan meta nile yoruba ni ma jiwa ìsida ko gbohun àwọn aládùúgbò sọọsì ìdajì ago márùn ìsida ko jẹ pé bóyá ìrun kíkí ni ó jí ọ kí ni nkan kẹta ti ma jiwa mi ò gbọ́ ìsida ko jẹ pé àwọn bàbá alápòrò òjẹ̀bú àbáwọn bàbá alágúnmu òṣogbo so frustrating òun ló tún dé o alala kùlala ọ̀pá kan soso tí fúlàní fi dàgbà màálù ìyàwó rẹ tó lè kàn dáadáa àgbo bàbá òṣogbo ló ní ìdí ń dáná lọ́wọ́ dáàbò ń pami lọ́wọ́ láago márùn-ún dàjí torí kíni bọ́ ntínú ìyá mi fi máa dùn mami ẹ̀tẹ́yìn náà bá fẹ́ràn ìyá yín ẹ pa tẹ̀wọ́n bí ẹ dúró sí ẹ lùlù fún mi o mami never wọn àbíọdá àbá ti kọjú láàárọ lé ń gbàgbọ ní a ti bí àwa money devotion ni ọkàn lè jẹ pé money devotion màmí lè tẹ́kì wa ní 2 hours wọn ti gbàgbé páwọn gan lọ bí iṣẹ àmọpá ẹnìkan kí ọlọrun láàárọ wọn ò bí ń dá ẹbá ti kọ péjọba yìí láàárọ kùtùkùtù kó tó ṣe good morning sí bámi àti màmí ni wọn máa gbọ good morning jesus good morning mẹ́nà mo ní ẹ má lọ yẹ ká ẹ ti gẹ́ẹ̀tì ẹ. Olódùmarè máa kọ ní dànù bíi lónìí àwọn màmí ò ní good morning jesus good morning lord I know you come from heaven above your holy spirit is on that throne good morning jesus good morning lord eti matale in the morning ele in the morning I will rise and be eti matale mo sun layo mo ji layo mo fogo foluwa mo ji layo baba mo dupe mambo láyé èèyàn àwọn orin general ló ń gbá wọn ṣe wà máa sọ pé ọyá sáàmù fún alórin kan gbogbo yan wà máa rotate orin inú ilé kó tó di pé morning devotion wàá bàjẹ́ ní ìsìn kì í sì ṣe pọ́ bàjẹ́ tára àwọn ní ọmọ táyé ń bí ni ayé ń pọ̀n. Bàbá Alariya ló kọ mi ẹja wo ọgbọ̀n comedy inú mi sì dùn láti wà bí lónìí ọ̀rẹ́ mi pàtàkì tó pè mí wọlé mc sáàmù ìyára rẹ ò ní kú fún èyí tẹ́ ẹ̀ bá ń wò mí fúngbà àkọ́kọ́ ọmọjẹ́ kan pàtàkì lára àwọn tí orílẹ̀-èdè ìmọ̀ fi yan gan torí àwa tí wọ́n bá ní ọmọ ọlọ́lá ọmọ olówó tí ọ̀kàwé lù í àwọn ọ̀kàwé lù í rárá gbogbo òwe tá a ka òkè òkun ní ìlú kan tí wọ́n ń pè lọ́fà nípínlẹ̀ kwara làwa ti lọ iléèwé
gba ta kokko lo lewe pe yan ko ma wo school laye po ma ji lojo aye re yo si bere lewe e kendi mi ni mo ko se gba mo pare ese nji leyan odun meta ni mo ranti pe ni junior wa ye ki lo nse yun emi ta nwo olohun kemi gan olohun kemi gan ngba ti mo se yun tan ti ma wu mi pe ki doctor wa nu oko mi doctor mo fe ki doctor wa nu oko mi ani ma lo se medicine won a lo se nsi la mo lo se medicine be mo se medicine odun meje na la fi se medicine an si so fun mi pe ngba ti n ba fi pari doctor sa wa nu oko mi o wa le je native doctor o si le je conductor doctor ni doctor nje no mami asima no mami ama dun pe o ma mi na lo kawe to yi ko easy o ko ma ya me lenu pe awon ti o ma we to wa ngba ta wa nle we gan wo won nisin e ri mi o ti di governor iro basanjo won sm president ngba ta wa wa nle we o la ma ran pop up fun obida e ma pe senior wa ni suku junior wa gbo awon olusegun basanjo ju e wo ro ma to je gomina ipinle oyo wa nisin seyi lon lon se yi awa ti e ti pari ilewe patapata kan to ni e o na gba bi ta lo koja ni omo ina ngba ti ma wa tun pada pade re laye o wa ni bi omo odun 15 emi ti wa ni bi 56 mo wa fe se examu jambu so ibi ti mo wa gba tori mo se so le kan pe ma wu mi pe ki doctor wa nu oko mi won ni kin to wo university ma ni di jambu ma ni ko si yonu santa ti mo wa lo re registers ti ma ti se jambu be ni mo wa wo class ohun lo pe o ma wo ni opolo re o gbewe ti o je pe emi ti dagba gbogbo ohun ba ka yo le ma po si la ibe mo ti ma se yi makunde mo wa pe amadu melo ni o ni 15 years mo lo le fi emi we emi ti pe 56 dakun bo ni o se ro pe a pa si jambu yi ni se yi woju mi se yi at 15 oni baba le pass yo ah kilode da ku mo fi pass o la le pass afi ta ba se runs inu mi a ma dun po di governor loni tori ngba komando o le ti ma we ni sin o ti e ti ma we bayi o ti ma we ko ma je ko wa ni won wa gbe oluwa re o ti ma we lo woju mi oni baba oni runs lo so oju mo ni kile tan pe runs o last na 30,000 fawon eyan kan baba ti sanwo fun awo kan joko na sa mo lu ni a me so pa mu phone wa wole pe won kan sendi answer sori phone wa ni fo ah ko ju ba lo o ni ko ju be lo ongo ti lo wo lohun so je ti ma ko won o je eyan ni emi mo san 30,000 ti e mo tun san temi o ti de governor le ni bayi ni isin koran ti 30,000 mi mo la joko nu e sa mo lu la wo phone le mewa message kankan wole ama ti so fun pe ngba ti o ba fi ku 20 minutes ti a so mi ti booklet wa answer wo ori phone la ba joko en fi ji letter ni 20 minutes mo okan wa ba le atun joko jo a ri nkankan invigilator ni 15 minutes more mo woju seyi ni daddy e fokan bale akun kan bi loni o gba awon eyan kun booklet won lo awo ri nkan kan kun invigilator ni 12 minutes to go seyi tun saye woju mi oni baba e ma worry se bi nbi loni ni alakun kan demi na ba fokan bale pe asa kun kan invigilator rin lo ri bo tun pariwo 10 minutes to submit seyi la kun kan ti wipe a ma so kan laare amemi na sa fokan bale pe nibi loni se bo ti wu ko le to a kun kan invigilator tun lo lobo lo ye wi awon eyan wo lo awon eyan ti kun booklet won e si ma awon booklet jambu 1-200 ni se yi woju mi 5 minutes so mi se yi ni baba e ma wori a kun kan mo la le kun kan mo be le mi mo pencil mi eyi je eyi o je mo kun de 50 o na wo boyo ro pe mi lo gbe wa ni lo na kun ti e ni won copy mi
nkun emi san se yi je yo je lo ngba joku 2 minutes e mo pe ni ba si ko so meeti ni class lo mo weju be mo dide lo na tele mi la fe lo fi gbagbo so meeti se ri ba se de waju vigilator gbo bayi be ni message wo ri phone pam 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 mo ni role sun pa se yi o ni hun so ni cleaner o ni be ni o ya fi refance si la fi refance pada sori aga wa la mure sa fu la pa gbogbo ere la to kede le emi mo ko yo phone la po kin wo message to wole call me back I love you ni mo fe na cheta lo na pa wo message ti wo ri phone mi ngba to na ye wo won send message si powo style re ti deal Olodumare se yo na lo wa den to di governor lo ni inu emi asi ma dun mo ma so fun gbogbo won gba bi a se kere to ma ni eyan omo yi o laye ta wa yi the best ni pe ke eyan omo tin se ko si te pa mo se awon boys kan wa ladugbo wa ngba won ni no won ni awon ta won o yawu yawu la won fe ma se kini ti omo te laptop mo ni a pe atele wo eni ni etan ni je won ni ma wori eni tan yin last week lo pe 15 years ta won omo tin se yawu instead the cable ma send owo si awon ni tun fowo ranse sebo gba tan wa ri pe nkan tin se awon legbegbe ni wa gba le sa lo npin le osun lodo baba alawo kan alawon fe lo re saaju owo bi won se dele baba alawo tan ni aboro aboya bere baba alawo omo baba alawo jade si an o ni baba awon lo fe empowerment pe won lo npin ero olota ladugo baba lo gba ero olota baba lawo ti o sogun owo fun eyan lo empowerment ijoba o lo gba ero olota ati ko bi owo rice kan lawo ojoko ni ajoko ni baba lawo de awon boys lawon fe sogun owo baba lawo gbe fajanle o ni e lo re mu ya yin wa ka fi sogun owo awon boys ni ngba ta ba wa fi mami wa sogun owo e lekun ta ni o ba wa nawo lawon o le lo mami awon o pe ko ye nkan mi wo aba ni baba won ko won lawon ile lo dadi awon awon ti o ba won nawo awon ta won fe fowo toju ganu nje ta wa lele mu wa ta iso ogun owo awon boys ba woju ara won awon boys ni ewo a le lo family wa kankan a le lo aunty wa a le lo mama wa a le lo baba wa a le lo aburo wa awon boys ba ni order ta ba fi ara wa ta ba fa ara wa so ogun owo nko aba lawo gbe fajanle o ni won ti lo yin en to lo awon gan awon gan omo awon boys ba ni oda baba ta ba npa odidi malu kan lojoju mo nko pe ka fi so ogun owo oba lawo gbe fajanle oni te ba npa odidi malu ko kan lojoju mo e boro mo gbe 1200 naira wa abe boro yin abi nkan se ni so mo ye won to didi malu ni awon boys ba ni oda baba ona wo la tun le fi so ogun owo abani now you are talking ona po te ba le gba ke boro yo die die ninu ojo ori yin yo wa fun yin lowo in return awon boys lodun melo le boro yo baba lawo lohun omo yo ti yo tan ko to so ye ti yo yo lawon boys ba lawon ready na sa poso aso pupa ati dudu madi ni face e bora le bora yo eji won fo ayo 50 years baba lawo ni ebora ti yo eji yin o eyin na wa bere n te ba fe lowo ebora pelu gbonara 50 years awon boys gbojo ke won ni baba lawo e ba wa so fun ebora e eni ko fun wa ni $500 million ebora pariwo jesu ebora le ti se tan te fe lowo awon boys ba ni oda e ti o ba si $500 million ki eboro fa won ni $200 million half ebora ni ewa temi gangan ba ni $200 million lowo ma ti ku Nigeria ti pe Dubai ni ti ma fo hun e bere nkan mi to ba wa ni kapa mi awon boys ba wa confused pa elo lo wa le wa ni kapa ebora babalawo ni yes a better ke bere n to wa ni kapa re to lo na se lo gba ni alaje seku ni ibe la ba si ti ma pe nkan ti si awon la ba si ba ni order esa ebora popo n to ba wa nle e ba wa ko ebora ni now you are talking
abora ni ton ba gba le ton ba gba ta owo ni ro wa lata owo ni yo won ri 20,000 fun ah o si ti yo 40 years o ta je mo le bora yi nja da elo lo wa ku odun mele lo ku nle ti a lo ka tun ma gba ta tun wa fi odun die gba wo die ngba won ye wo gbo ti an gbe fajale o ku tutu wi si fa won were adakun eh atelewo eni ni tan ni je o ba rin se rinu abalariya lo ko mi le kan si e da ma babo eh honorable tun gba lo gbe ade bi lo o ma lagbara en yara ile ti wa baba yin lo de o baba alariya eh te ba ri baba alariya ni gbogbo Facebook te ri baba alariya ni Instagram te wo baba alariya ni YouTube baba alariya honorable comedian won wa to se ire